Jẹ́nẹ́sísì orí 13. Ìpínyà Ábúráhámù àti Lọ́ọ̀tì. Ábúráhámù sì gòkè láti Íjíbítì lọ sí ìhà gúúsù pẹ̀lú aya rẹ̀ àti ohun gbogbo tí ó ní àti Lọ́ọ̀tì pẹ̀lú. Ábúráhámù sì ti di ọlọ́rọ̀ gidigidi ní ẹran ọ̀sìn, ó ní fàdákà àti wúrà. Láti gúúsù ó ń lọ láti ibì kan sí ibòmíràn títí ó fi dé ilẹ̀ Bẹ́tẹ́lì, ní ibi tí àgọ́ rẹ̀ ti wà ní ìṣáájú rí, lágbede méjì Bẹ́tẹ́lì àti Ai. Ní ibi pẹpẹ tí ó ti tẹ́ síbẹ̀ ní ìṣáájú, níbẹ̀ ni Ábúráhámù sì ń ké pe orúkọ Olúwa, àti Lọ́ọ̀tì pẹ̀lú tí ó ń bá Ábúráhámù rìn kiri, ní agbo ẹran, ọ̀wọ́ ẹran àti àgọ́. Ṣùgbọ́n ilẹ̀ náà kò lè gbà wọ́n tí wọ́n bá ń gbé pọ̀, nítorí ohun ìní wọn pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ẹ́, débi wípé wọn kò lè gbé pọ̀. Èdè àìyedè sì bẹ̀rẹ̀ láàrin àwọn darandaran Ábúráhámù àti ti Lọ́ọ̀tì. Àwọn ará Kénáánì àti àwọn ará Pẹ́rẹ́sì sì ń gbé ní ilẹ̀ náà nígbà náà. Ábúráhámù sì wí fún Lọ́ọ̀tì pé, èmi bẹ̀ ọ́, má ṣe jẹ́ kí èdè àìyedè kí ó wà láàrin èmi àti rẹ, àti láàrin àwọn darandaran wa, nítorí pé ẹbí kan ni àwa ṣe. Gbogbo ilẹ̀ a kọ́ nìyí níwájú rẹ, jẹ́ kí a pínyà. Bí ìwọ bá lọ sí apá ọ̀tún, èmi yóò lọ sí apá òsì. Bí ó sì ṣe òsì ni ìwọ lọ, èmi yóò lọ sí apá ọ̀tún. Lọ́ọ̀tù sì gbójú sókè, ó sì rí wípé gbogbo pẹ̀tẹ́lẹ̀ Jọ́dánì ní omi rin dáradára bí ọgbà Olúwa, bí ilẹ̀ Íjíbítì ní ọ̀nà Ṣoari. Èyí ni ìṣáájú kí Olúwa tó pa Sódómù àti Gòmórà run. Nítorí náà Lọ́ọ̀tì yan gbogbo pẹ̀tẹ́lẹ̀ Jọ́dánì yìí fún ara rẹ̀, ó sì ń lọ sí ọ̀nà ìlà oòrùn. Òun àti Ábúráhámù sì pínyà. Ábúráhámù ń gbé ní ilẹ̀ Kénáánì, Lọ́ọ̀tì sì jókòó ní ìlú agbègbè àfonífojì náà, ó sì pàgọ́ rẹ̀ títí dé Sódómù. Ṣùgbọ́n àwọn ọkùnrin Sódómù jẹ́ ènìyàn búburú, wọ́n sì ń dẹ́ṣẹ̀ gidigidi níwájú Olúwa. Olúwa sì wí fún Ábúráhámù lẹ́yìn ìpínyà òun àti Lọ́ọ̀tì pé, gbé ojú rẹ sókè nísinsìnyí, kí o sì wò láti ibi tí o gbé wà nì lọ sí ìhà àríwá àti sí ìhà gúúsù, sí ìlà oòrùn àti sí ìwọ̀ rẹ̀. Gbogbo ilẹ̀ tí ìwọ ń wò ni èmi ó fi fún ọ àti irú ọmọ rẹ láéláé. Èmi yóò mú kí irú ọmọ rẹ kí ó pọ̀ bí erùpẹ̀ ilẹ̀, tó bẹ́ẹ̀ tí ó bá ṣe pé ẹnikẹ́ni bá lè ka erùpẹ̀ ilẹ̀. Nígbà náà ni yóò tó lè ka irú ọmọ rẹ. Dìde, rin òró àti ibú ilẹ̀ náà já, nítorí ìwọ ni èmi yóò fi fún. Nígbà náà ni Ábúráhámù kó àgọ́ rẹ̀, ó sì wá, ó sì jókòó ní ẹ̀gbẹ́ igi ńlá igbó Mamre tí ó wà ní Hebroni. Níbẹ̀ ni ó gbé tẹ́ pẹpẹ kan sí fún Olúwa.